Okay, kò sí wàhálà. Ẹ ṣá, ṣé wọn, okay, wọ́n ti kúrò ikú. Àbúrò wọn nìyẹn. Wà á ṣẹ́ wa, okay, ẹ kú jọ́ mẹ́ta. Ó ga, ẹ dẹ̀ kú ìtọ́jú. Dádì mọ́lẹ̀ ńkọ. Ṣé ẹ ti rí wọn léni? Ìyá, ṣé wọ́n ṣà ń jára nù, ṣé wọ́n ń tíráì jẹjẹ? Mo ti ní kí mọ́mì bá mi, mọ́mì láwọn ti change fóònù wọn, so wọ́n ti já wọn kúrò lórí social media pátápátá. Mo ní mọ́mì láwọn ti change fóònù wọn, wọ́n ti já wọn kúrò lórí social media pátápátá. Wọ́n ti get fóònù kékeré fún wọn tí ò ní social media things, you understand? Okay. So wọ́n ti wá já wọn kúrò bọ́ wọn wá òkè pẹ̀lú ẹ̀ understand ṣe mọ̀ pé kò sí báwo ló ṣe ń sọ. Kò sí internet, kọ́kọ̀ máa fi call ni ẹ get. Kọ́kọ̀ máa fi receive call fóònù tí ò ní tán ní fi rí social media. So wọ́n ti bá wọn change ẹ get. Ṣé kò yẹ yín? Hello, network ibi tẹ wà yẹn bad. Hello, jàre. Hello, wọn kò Sunday ṣe wà pa. Wọ́n ti já kúrò, wọ́n ti já network wọn kò dá. Family wọn lélẹ̀ náà. Àwọn family tán bá wa tọ́jú wọn nìyẹn. Àwọn family tán bá tó gbogbo irú bọ̀bọ́ yẹn náà wà níbi tí ó wà ní ibi tó kú yẹn wà nígbà tí bọ̀bọ́ yẹn kú ilé wà ń bẹ̀ láì fandarẹ̀. Bọ̀dá yìí náà wà life and direct níbi òkú ẹ̀. Lọ́jọ́ wà níbi tán jọ ń wo òkú ẹ̀ ńlẹ̀ báyìí. Ìyá ẹ̀ náà wà ń bẹ̀, ìyá Mohbad náà wà ń bẹ̀ nígbà tí òkú yẹn kú. Tán ti pè wọ́n, tán ti gádà gbogbo tó wà ń bẹ̀ ni. Àwọn ilé náà jọ ń wá ibi tán máa gbé lọ lálẹ́ yìí. Tán jọ ń wá mọ́ṣúárì tó fẹ́ gbé sí tán rí. Ọjọ́ kejì lọ sí. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ló kú bọ̀ ìrọ̀lẹ́ ìgbà táwọn máa fi débẹ̀ ìrọ̀lẹ́ alẹ́ mọ́ alẹ́ lọ́n débẹ̀ láti kú ojú. So alẹ́ yẹn náà bẹ̀rẹ̀ sí ń gbé káàkiri bọ̀ ó ti kú pátápátá. Táwọn èèyàn sọ pé wọ́n sin àláìfù. Ó ti kú, wọ́n ló ti kú pátápátá pátápátá. Infact wọn lọ pa ambulance gan, wọn ambulance gan try, kò sí nǹkan tó lè ṣiṣẹ́, ó ti kú pátápátá. Infact wọn ti gbé iyọ̀ sí láyà ní gbogbo alẹ́ yẹn gan. Ìfúnpọ̀ èèyàn kọ̀ tẹ̀tù wà lórí social media tó lóun fẹ́ bá wọn jí ń sìn, ṣé ẹ̀ ń gbọ́ rò ṣe. Àwọn èèyàn ohun tán stupid, wọ́n dẹ̀ jókòó tì, wọ́n dẹ̀ ń ṣàmì, wọ́n dẹ̀ ń believe nonsense. Nǹkan ṣe, wọ́n náà wá, gbogbo wọn wá èrò lórí platform, wọ́n so jargons. Ẹ má mọ̀ dáná, ẹ má mọ̀ dáná lóhùn, gbogbo nǹkan tó máa ṣe, kọ́mu o, àṣírí ti tú o, ẹ wá wo nǹkan, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n sin láàyè, wọ́n rí fresh blood, níbo ló ti fẹ́ rí fresh blood lẹ́ni tó ti kú tipẹ́tipẹ́. Ẹni tó sin látàtà kí. Ẹ mọ̀ pé àwọn èèyàn tó sọ pé nígbà tó wà ní mọ́tò yẹn, ọrùn ẹ̀mí, ọrùn wo ló mi, mọ́tò ń mú fún ẹ, mo ti kí ló ló ń pa ẹni tó ti kú orí ọ̀kadà. Àlá orí ọ̀kadà lọ ló ti kú. According to bí mi ṣe gbọ́ lẹ́nu sọ́ọ̀sì o, láì sọ́ọ̀sì o, ní wọ́n torí traffic, kó traffic mú, wọ́n wá sáré gbé sórí ọ̀kadà, kán lè tètè hospital, kó owó ibẹ̀ ló ti ju ọwọ́ sílẹ̀. Wọ́n wá gbé padà sínú mọ́tò yẹn,
kan to wa announce na awon boys to wa so ko ti ku fun o fe re so loro kada so na tin ko lo ma se dna dna o se wo lo nse o ba ma jo un lo lo mo se tori dna o ba jo un lo ma o ba ma jo un lo lo mo to gbo won ni omo yen e je ti son uncle omo yen je yen na ko nse eni to lo to ṣùgbọ́n kò yẹ ọkàn wa ní òkú ṣe ń tó lò tó ṣe bẹ́ẹ̀ rí voice note tó ń sọ pé gbogbo òkè wọn fóònù ẹ̀dà gbogbo ẹ̀dà wọn rí fóònù ẹ̀ náà gbogbo àwọn nara marley yẹn àwọn oyè yìí wọn àwọn tó sọ̀rọ̀ àdùn wọn yẹn ẹ ti ọ̀dà sá gẹ́yìn ń ṣe ẹni tó lòótọ́ ṣe ẹ̀ rí bíi fídíò tí gẹ́yìn ti ń sọ tí bàbá yẹn ti ń sọ pé níbo ni fóònù mi wà kí ló tu gbogbo whatsapp mi kí ló ṣẹlẹ̀ gẹ́yìn náà ń ṣe ẹni tó lòótọ́ wọn ò tí ì rí fóònù ẹ̀ ọ̀tí náà ìbíyàn kọ ló mú because àwọn communication ó yẹ yín at least communication company ó yẹ kí wọ́n lè bá wọn gbogbo ọ̀rọ̀ gbogbo that is part of investigation gbogbo discussion anything tó ti wọrí fóònù yẹn ló yẹ kán lè print out kán lè gbé voice ẹ̀ jáde òun náà ti slow jù gbogbo ẹ̀ náà máa ṣe ẹ̀ mọ̀ kọ́ ti fún wa feedback so it's part of investigation fọ́n máa fi wọn feedback yẹn sáà shock wà jẹ́ kí n máa wò lọ bọ́tẹ́mi mọ̀ ni pé bàbá yẹn ẹ̀wọ̀n bàbá yẹn ọmọ kọ́kọ́ that's all I know bàbá yẹn has nothing bàbá yẹn ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀ ó kọ́ jẹ́yàn tó tutù ẹ̀ mọ̀ kó tẹ̀ bá ti tutù àwọn èèyàn máa take out pastor mi kò sí ó ní òun kàn ń wò pé kí ni ọ̀fẹ́ fọmọ òkú ọmọ ṣe jọ́ta bá rí ibi níbi wọlé pásítọ̀ ni bẹ́ẹ̀ ló ń ṣe sọ pé ọlọ́run ló fún wa ọlọ́run ló gbà táwọn èèyàn ń tà ń sẹ̀sìn nǹkan mi ṣe mọ̀ pọ́n ti ní wọ́n ló sọ pé wọ́n ní à kí ló tó lọ kó fún ọmọ yẹn kọ́ tó sí kò sọ bẹ́ẹ̀ kò fún ọ̀ kó fún ọmọ ó kàn lo idiomatic kinní fún wọn dá ìdààmú tó bá pa irọ́ ọmọ yìí agurí ẹ̀kẹ́ dáhùn wò sígbà tó parọ́ mọ èèyàn pé èèyàn kọlẹ̀ bí àwọn ọmọ yìí ẹ̀rí bó ṣe rí wọ́n ní ọ̀pọ̀ bá yín fún ìyàwó ìlò yìí sísá kò fún gọ́ mi tiẹ̀ bá wọn sọ mi tiẹ̀ sọ kọ́kọ́ mi ṣe fẹ́ẹ́ gbogbo gọ́ọ̀hún fi ọ̀hún rọ̀ sí. ohun kan ṣáà má dá sí wọn mọ́ tó bá lura wọn pa ẹ má dá sí wọn ó ṣe ṣó irú àwọn nǹkan tó ń lọ yìí ẹ máa ṣe kẹṣe ìfàkókò bàbá yín ṣe ẹ máa sọ̀rọ̀ fracas ẹ mọ̀ pé mi sọ̀rọ̀ fracas ẹ̀kọ́ wá fún mi o pẹ̀lú wà láwọn ọmọ tó wà ní ilé mi nsìn èmi kọ́ mo bí wọn o ṣáà mọ̀ ibo ni kí wàá gbé wọn gbà ṣẹ́ntì ọ̀dà sáàn ẹ má bá wọn dá sí mọ́ àti pé kínní yẹn ò dùn mọ̀ kò make sense ẹ má bá wọn dá sí mọ́ ẹ bá ń support èèyàn kan lénìí ẹni yẹn máa disappoint yín ẹ bá tún support èèyàn kan lónìí ẹni yẹn máa lénìí ṣé lénìí ẹ tún fẹ bá ṣọṣọ ẹ tún fẹ dá sọrọ wọ no tẹ bá fẹ ẹ bá fẹ sọ ẹ sọrọ bully generally kẹ nà ọnkú ẹ má sọrọ fracas ẹ sọrọ bully generally ṣe bá sọrọ yẹn ná gbogbo wọn lẹgbàá kó má dàbí ẹni pé ẹ gbọn síbì kan gbogbo wọn ẹ kó bu wọn ẹyin tẹ ń bully ṣe níbi tá a bá dé o àti agbọndé àtàgbàlagbà àtúmọdé àti bully máa ń báyé èèyàn jẹ kẹ wá sọ kẹ wá kà fún wa kò tí bully máa ẹ má ó má kò mú nǹkan rẹ wá à ń nàgbọ oníkálukú tó bá jẹ ti àágùn ti ẹ ń bẹ simple ṣé kò yẹ yín ẹ bá wa sọrọ bully ẹ bá wa sọrọ bully ẹ bá wa sọ ẹmí gbáwò yìí ẹ bá wa sọ tẹ bá sọ máa ṣe ẹyin tẹ bá ti ẹ má dárúkọ fracas máa ṣe ẹyin tẹ bá lọ sọrọ fracas ẹ mọ pé wọn máa wá fún mi ni o mi ní ṣe ẹ tẹ bá ti sọrọ fracas. Ẹ má sọ̀rọ̀ fracas, ẹ má sọ pé no, ẹ má sọ̀rọ̀ fracas níbẹ̀. Ẹ sọ̀rọ̀ bully generally kẹ́dẹ̀ ẹ sọ pé ẹ̀ ń sọ̀rọ̀ mohbad kẹ wá sọ pé bully bí wọ́n ṣe ń bully àwọn èèyàn àìmọye àwọn èèyàn tó jẹ́ pé láì ìwà wọn kò yàtọ̀ sí nara marley àwọn èèyàn tó ní nǹkan tó fẹ́ jẹ ẹ sọ̀rọ̀ bully màá bá yín ṣe ẹ̀ àwọn èèyàn àkókò listing sí. Ẹ má sọ̀rọ̀ ẹ má dárúkọ àwọn ẹni kankan ẹ má dárúkọ ẹ̀yìn kankan ẹ kọ kó gbogbo wọn lẹ́gbàá kẹrẹ má dárúkọ rẹ
ever daruko yan kokon e de e de ma yan kawon yan pe o ko pe kiko ton ma ko wole ton ma ma lo fo daruko awon oyan elo awon ose awon ton ma ko wole dodo yin o ma ko ba yin nkan te fe so olodun ma so no no e ma ma se be no e ma je e ma ma je ko ri be e ma ba platform mi je no e ba no e ma se be won ko ma se e ma se be won ma ma ba platform mi je ni on des mama lo flag in long in a way e soro si gbugbu won latoke ba temi soro fun this lojo yen pe ko ye se pe mo mu niwo ba se pe ki se wo nikan gbugbu eyin keyin kan te ba se pe fomo a ni fin le lorun ati wo listen na te yen ko ba se pe fomo e mi mo bi won tin se tele o but start is in lo a fe gbe pe lori omo kokon mo ko ka luku se life e e fe ja te ba fe je fa won mo wa le e ma ba ya won mo wa je mi e kuku so mo ko daruko ti e ni bo mo so hun toro hun lo ma se pe anybody to ba je ko ma se ko mo ti e na ko stop e o ti po ju ma dan lo o ti po ju e ba e se so ka wu ni e okay se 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 gba le ma wa gba le ma jade de wa gbo se o mo gaji ko wa gbo se o mo gaji. All right, sir. Okay, so you can make me hear me. You want to hear me? Hear me so gentle. Hear me so gentle. So, oh, come on, feel pussy. Come on, just show me feel pussy. Toriko, money carrier. Ni, toba ki re mi sin mo fe. E boy, no le shiru kobe. Toba ki re ni to ni carrier. Bi awon ni show abi kini emangbe. Awon dokazi ni. E ba jo man show yen. Be no ma mo ko ti tatan. Wo mi o le se tori mi je ke won ma bu mi. Mi like yan ma bu mi. Tori mi ni like ma bu yan. Mi le se show ki ma bu yan. Awon yan ma awon yan ma so ko to la ni kilo ba de bugun nkan ba. So ti yan ba bu mi ti mi le da won ma ma dun mi na. Awon yan ma so ko to la ni kilo fa gbogbo ile to se yi to ba. Understand. Oh no! It's a guess. Ile lo ti ba won ton lati kekere lo ti bi mo e ta si anybody e to ba je ti e ko mu nbe they all bullies, all of them are bullies.